Topic is aburo yin brother yin baba yin egbon yin ore yin adi yin alajoso alajoro yin awon na bo ni olohun ni fi bi pa
eni kankan ninu wa e jo tori olorun ti o ba di ojo monday ah mala ma lu e do ma buwa ma buwa o e to le ma yin wa ma yin wa amo ko yo ko ti mo fe so fun gbogbo awa ta agitate lori eto omo yoruba e jo mo fi olorun be yin mo fi eledumare be yin e je ki gbogbo wa je ki oro wa ko wa nibi da fi si e ma se ju o e ma lagidi o eni to ba lagidi ninu yin to ni to lo fe se olorun ma ye ko lu e ka ba mo o ohun ti gbogbo omo ko tu ojire o ba fowo si ti kan nu awon ta agitate ba lo e to ba duro pe yes ba inu e ma ri ko ni happen o walai ko ni happen elomi awo pe kila re so ko ni happen o emi de ti ben ta wa mo eni ta mo mesaya wa gege bi olori wa sunday go mo ti ba soro ko kilo fun gbogbo awon boys yi ki okoko ma sagidi o ko seni don ja wade o gbogbo te n se awa n gbo ade yinyin eja ni suru seri opolopo leni obi to sise ti ko jere omo rara opolopo leni to sise le fomo ta omo yen o jere e opolopo niya to sare to lagun ti won jere omo e wo se bende na pe abi benu e bo sese gbo information yen ni laaro yi won ko bon won pa yan bi 50 plus leni lo ti ku bayi video yi ba short gan eyan 50 plus lo ti ku laaro yi bo se ri bi ti mo fe ki gbogbo ati wake up ti mi fi fe duro pe ni pe ejo a mo ta mo o a de mo re mo eni to ba wu ko gbo eni to ba wu ko ma gbo bo nkan de mi so fun yin ni pe te ba raso ami lorun won abe ba raso olopa e ma fi gbogbo ara believe o 50-50 se wa ra wa tan travel tan drive te ba ti drive ni titi ti ami ba ti da yi duro ah to ba se mistake duro brother mi yo yo own o e gba bi so fun yin mi o ni so ju e lo te ba se mistake se kini te ba se mistake te duro wallahi yo yo own o eni suru mo fe ke gbo kan bi bayi fẹ play kini ibele ba ti gbo message wa live ti ba ti play ton ma pa a ni pe e ko bear with me e share seri bi le ba ti mu wi pe ton ba ni eyan korin to je pe ogbon wa nbe osupa oga ni mo gbedi fun ba yen gbogbo opole ori era bata yen orin ni
ko si nkan mi to gbe sibe o ko si nkan to fori ero orin ni e ma gbo e gboran yin dada o ke wa daje ese alakoba ti wa ninu awa ta la fe gbagba ijo ominira alakoba ti wa nu wa e gboran yin dada si jama jora ala ko bayi ko ba jilaye to ba ra la ko ba ko sa fun to ba ni ru eni ba le sha ma la ala ki si jama jora ala ko bayi ko ba jilaye to ba ra la ko ba ko sa fun ere le se bi we to ba ni ru eni ba le sha ma la ki si jama to ba ni ru e loko e ma gbo o ala ko bayi ko ba jilaye ala la la ko ba ko sa fun awon eyan na ma ko ba ala ki si sha ma sora ala ko ba yi ko ba ki laye to ba ra la ko ba ko sa fun oni ni ore wa le wo de ni o ala ki si sha ma sora ala ko ba yi ko ba ki laye to ba ra la ko ba ko sa fun ere awon eyan na ma ko ba ala ki si ka ma sora ala ko ba yi ko ba ki laye ala ba la ko ba ko sa ore niyan o ani bo ni ni ore wa le wa de ni ala ki si ka ma sora ko lo gbori e ala ko ba yi ko ba ki laye to ba la la ko ba ko sa fun awon eyan na ma ko ba ala ki si sha ma sora ati ki si won ala ko ba yi ko ba ki laye ati mo won aso be ko ba wa ti bo won ni wa na o awon eyan ni e ma gbo eyan lo ni wa yi na eyan lo ni fiti na olorun ko da wa fu wa na o awon eyan ni eyan lo ni fiti na o awon eyan ni hey olorun ko da wa fu wa na o awon eyan ni eyan lo ni fiti na o awon eyan ni alawo da wa fu wa ala o awon eyan ni a adesi leyan 200 o ti e da be e ma ro ma to ye yin to le to awon eyan ni eyan lo gba do ye ko do awon eyan ni won fe ba nation wa je won fe bo dudu a nation ja ni gba fun yin wa lai pa ni ri se yin e ma ku de ku e ma ti ku ki ku to de awa eyan ni elo ro ni e godo awa eyan ni olohun da wa fu wa na o awa eyan ni elo ro ni ti na o awa eyan ni e ba ri to mo la so ba nwa kisa o awa eyan ni eyan lo pa ka la wa giba awa eyan ni eyan olohun da wa fu wa na o awa eyan ni eyan lo ni fiti na o awa eyan ni ti to mo la so ba wa kisa o awa eyan ni eyan yin na niko eyan lo pa ka la da o awa eyan ni olohun o da wa fu wa na o awa yin na ni eyan yin na ni eyan yin na niko a ji ki ye o a ji suru orun yen mu awa eyan lo so le ala da koro awa eyan ni awa eyan ni eyan lo ni fiti na o awa eyan e ma gbo bi ti mo lo o awon ijoba wa ni won da na wo ni antebu asiri ti tu antebu round about eyan lo ni fiti na o awa eyan ni gbogbo jaja ma se lo wuro ojo ati baba se lo wuro kẹ́nẹ̀ lẹ́ni máa gbé òkú wa ṣe gbọ́ gbogbo iṣẹ́ ta bá ṣe ló wúrọ̀ ọjọ́ àyè kì í yá wá ṣe lọ ẹ máa gbọ́ ẹ jẹ́ jẹ́ ẹ jẹ́ ẹ̀gbọ́n rárá gbogbo iṣẹ́ ta bá ṣe ló wúrọ̀ ọjọ́ àyè kì í yá wá ṣe lọ sọ ẹ kẹ́nẹ̀ lẹ́ni máa gbé ẹ ṣàmì gbogbo iṣẹ́ ta bá ṣe ló wúrọ̀ ọjọ́ àyè kì í yá wá ṣe lọ sọ ẹ kẹ́nẹ̀ lẹ́ni máa gbé òkú.
sami o n be lo wa ti e sa o ni se e ni ko ni se e se wa la e ne le ni ba jo o bu wa e mo sa ta ba se do a si ni ni oro yen a ti yin ta ba se wo so e ne le ni ba jo o bu wa o ko n be lo wa ti ba se o ni se e ni ko ni se e se wa la e ne le ni ba jo o bu wa e ne le ni o ni jo o bu yo Esami Ela lá ni majo ogun wa gbogbo se ta ba se lo urojo ati ita ba se lo so e ela lá ni majo ogun wa opo ngbero wa ti ka le onile opo ngbero mo fe gba ni e lowo e ela lá ni majo ogun wa gbogbo se ta ba se lo urojo ati ita ba se lo so e ela lá ni majo ogun Opo ngbero wa ti gba le onile yeye to ni le se wala kene le ni ma jo ogun wa gbogbo se ta ba se lo bene ma gbo ati ta ba se eri bi ti mo lo kene le ni ma eri bi ti mo lo si ma je sa se danu nile olohun ni je se laye a se tere ni kemi o se a ti wo na danu nile a se tere ni kemi o se Ma aje jaje danu ni ile aye mi Ase dere ni kemi o se Ami o danu ni ile aye mi Ese danu Ase dere ni kemi o se Ma aje jaje danu lori omo mi Ase dere ni kemi o se ase na Ma aje jaje danu ni ile aye mi Ase dere ni kemi o se Jesu omo ba ti mo ti wa je Jesu omo ba ti mo ti wa je Kakokoro ma se mu mi lenu Ma je sa se dani lori omo mi E ba wori bo wa kya mu ni kemi o se Ma je sa se danu ni ole aye mi A se dere ni kemi o se Mo ni ya ni wura o E ni ya ni wura o Baba ni jiki Mo ni ya ni wura se baba go wuro ni Baba ni jiki ki gelege to le fo Baba to sise o to sare ati jeun Atoma ta yen ke bi ma ba won ba ko. La ke le ro yin fun lodu ti ko lenu se. E to tin sari pe kaye omo le da. Ai mo ye ke se popo baba ti je. So popo lo popo lo so pa ni je. Se gbo. Se gbo asiri ni o. E tun gbo. Wo ni ya ni wura o baba ni kiki. Ye. Wo ni ya ni wura se baba go wulo ni. Baba ni jiki jiki ele da to le fo Baba to sise o to sare lati jeun Atoma ta ya ke bi ma pa won ba ko Lede lero yin o gbedun ti ko lenu se Ibi to ti sare pe kaye omo le da Ai mo ye gbese to mo baba ti je Sugbon polopo kan lo wa pada je won mo Mo na je je mo mo ji ya de to won le Ni na je o Wa ni ari ka ma ni Ojo ko si le ma ni mi olokunrin Hey, we go buru. Bi o ba mo wi wa lo na ma je mani. Ibi to tin sare pe kaye omo le da. Ai mo ye gbese lo po baba ti je. Sugbon polopo kan lo wa pada je won mo. Ona je je won mo o. Oje ja de to wa le lo. Wa la le won le la le won. Ani lari ka mani. Oje ko si le wa je ni oro kunrin. Baba ma wi ju wa ma ki be o go buru. Bi o ba mo wi wa lo na ma je mani. Ibi ta yin sare pe kaye omo le da Amo ye gbese toko baba ti je Sugbon polopo kan lo wa pada je won mo Olo aje je won mo se le o E sa mi mi ni ba nse o Obirin to pa ko to sun to tun ka ba ni le da ji to tun pe wa le da ji le la si le iwe Ohun ni kuku ko je o ta ma je Ohun ni na kina to tun ko so o ni nu le Ibi ta tin sare pe kaye omo le da Amo ye gbese lopo iya ti je Sugbon polopo kan lo tun pada je won mo Eje gori wa pe e ma gbo
to jade eni ke bo se bo obirin obirin to pa ko to sun to tun ko fa di dendaji o tun pe wa di dendaji fa ma ko le lo sile iwe se gbo ohun ni kuku mo je o ta ma je ohun ni da ti na to tun fa so ju ni wa la awon ya mi yen ti sare pe kaye omo le ijamio da fun yin mo ko fe sadua yen olorun a jo da fun gbogbo eyin ya te wa lori eto yi ateyin baba na but eyin ya olorun a ma jo je yin kale o olorun a jo da fun yin opolopo ni to ba leyin ya yo ni jere omo oluwa ma lo soko ko ni pada wale a lo sodo ko ni pada wale gbogbo eni to ba leyin ya wa e ni jere omo titi wa ni pe ka kan na wole ka de dide awa na sise o but ti te nse o poju e ma gbo Vega Bodo. Toju omo nibi ti eru olorun ti ba mi bi ti mo nlo niyan awon ti won bikita nipa omo awon to je pe won ona ni omo lokunrin ti won ona ni omo lobirin iyan awon ya wa kun won ti ena ni omo awon baba wa kun won ona ni omo ibi ti eru olorun ti ba mi iru won lo ma wa n pada je won omo olorun wa ni se ti wa be egbo yoruba ni sokole ni o Aba to paraji na gbojule deni yo so po fa wa tun lokun
ti ba ti na koju momo sai lo lo le ba wa eyan ko wa lai olodun lo le la wa eyan ko olodun to fara ti ne gojule baba to fara ti ne gojule beni yan so ko fa wa tun lokun beni yan so ko fa wa tun lokun beni yan so ko fa wa na tele asoro ana ti ba ti na koju momo asoro ana ti ba ti na koju momo se ti gbo ewo eyan mi se ri fun eni to ba je omo yoruba to ba gbon e ri pe mi fi title si e lo gbo oni yen e daje si e o kiyin aral maruf idomogun ni mi o ma fi bon sopa o ma jina le so o ma fojo gbogbo dara bi egbin mo ki gbogbo eyin baba mi mo ki gbogbo eyin mama mi mo keyin sister mi mo keyin brother mi mo keyin egbon mi mo kẹyin aburo mi mo ki gbogbo odua in the aspora olohun ni ba teni kokan je o ire o nkan ti mo kan wa bo ko fe ke gboro yi tori mo ri pe oro wa nbe ejinere ni god bless you all bye.